ìràwọ̀ iná pẹ̀lú ìràwọ̀ atẹ́gùn ìjẹ́ wọn lè fẹ́ra wọn bẹ́ẹ̀ ni nínú àwọn ìràwọ̀ tó dára láti ṣe àsopọ̀ ẹ̀ òun ni ìràwọ̀ méjèèjì jẹ́ yálà kí obìnrin jẹ́ ìràwọ̀ afẹ́fẹ́ kí ọkọ jẹ́ ìràwọ̀ iná tàbí kí obìnrin jẹ́ ìràwọ̀ iná kí ọkọ jẹ́ ìràwọ̀ afẹ́fẹ́ méjèèjì ló dà ìfẹ́ ìbára ẹni kalẹ́ àti àgbọ́yé ṣùgbọ́n ọkùnrin ẹ̀yà atẹ́gùn kò ní yára fi ìfẹ́ hàn sí olólùfẹ́ rẹ̀ but is the best ní agbára ọlọ́run màá mẹ́nuba gbogbo àwọn ìràwọ̀ tó kù ìjẹ́ wọn lè fẹ́ra àbí wo lè fẹ́ra gbogbo ẹ̀ la ó mọ̀ mú lẹ́yọ kọ̀ọ̀kan àmọ́ mo rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ dr wike anabi ẹ lọ fọ́lò mi ní orí facebook page mi ní orí dr wike anabi kún fàyà kún ẹ search fún kẹ fọ́lò mi ń bẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ ni màá ti post gbogbo ẹ̀ pátápátá page tí mò ń lò ń bẹ gangan ó ní dr o kí ẹ má ṣe ṣe mistake mímọ ni fún ọlọ́run ọba tó nípa àpín mímọ títóbi ni fórúkọ rẹ̀ mo rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ má gbàgbé láti subscribe sórí youtube channel mi at dr okike anabi kún fàyà kún tv ẹ bá mi share fídíò ìkẹbá mi like kí ẹ follow àánú ọlọ́run á wà pẹ̀lú ìwà o àmín.